ṣeun bàbá. Ṣùgbọ́n mo fẹ́ mọ̀ pẹ̀lú nínú ìrírí yín àti bí ẹ tún ṣe wà àti bí irú ìlú tẹ̀ ń gbé yìí, ǹjẹ́ tí ẹ ti gbọ́ àbẹ́ ti mọ̀ pé àwọn kan wà lóòótọ́ tí wọ́n ní agbára? Torí a máa ń gbọ́ bí àwọn ọdẹ wọn ni wọ́n wọnú igbó, wọ́n bá iwin pàdé, wọ́n jọ wọnú igi lọ gbogbo ẹ̀. Ǹjẹ́ irú àwọn kan báyìí ṣé ó wà nílànà ìṣẹ̀ṣe ni àbí ó ti ṣẹlẹ̀ tipẹ́ tí ò kì í ṣẹlẹ̀ mọ́ láyé tá a wà yìí? Ẹ ṣe nǹkan tẹ́ béèrè yẹn ọ̀rọ̀ gidi ni. Ọdẹ ló lànà fún gbogbo igba irúnmọlẹ̀ nígbà tí wọ́n bọ̀ ní kọ̀lé ọ̀run wá sí kọ̀lé ayé. Àwọn ọdẹ yẹn àwọn náà máa rin igbó, àwọn náà ní agbára nígbà ìwáṣẹ̀ torí kò sí nǹkan tí wọn ò lè ṣe. Ilé láwo máa ń wà, awo babaláwo onífá ó máa rán ọdẹ lọ bá mi já ewé, bá mi wa egbò wá torí àwọn náà mewé, àwọn náà mọ egbò. Babaláwo onífá ló máa atọ́nà ni wá. À á béèrè. Tá a bá ti gbéfá tá a gbéfá ṣánlẹ̀, à á béèrè pé Ifá sọ pé nǹkan tí Ifá bá ti sọ làwa máa sọ fún wọn, àwa rán wọn níṣẹ́. Torí ìgbà tí ayé wà ń jújù tí wọ́n ń bọ̀ ní ayé nínú ògbèṣẹ́, Ọ̀rúnmìlà nìkan ló ní nǹkan tó fi ń béèrè ọ̀nà. Òun ló béèrè tó fẹ́ ìyẹ̀. Ibi tí Ọ̀rúnmìlà tó fi jẹ́ bàbá fún gbogbo igba irúnmọlẹ̀ Òjìkọ̀tún àti igba irúnmọlẹ̀ Òjìkòsì nìyẹn o. Wọ́n ti wà, wọ́n ní ojú ajé ń pọ́n gbogbo wọn. Ògbèṣẹ́ rí ajé ná. Ọ̀rúnmìlà ló bá dáfá. Kò sí fá méjì tó balẹ̀ orógbèṣẹ́. Wọ́n ní wọ́n wówó lọ pé kán lọ wájé. Ọ̀rúnmìlà ni ò kúrò ńlé. Lọ́jọ́ tán ni wọ́n á pàdé níbi tí wọ́n á ti wájé lọ. Ọ̀rúnmìlà wá dúró. Wọ́n ti níbi báyìí. Ìgbà tán dúró títí wọn ò rí Ọ̀rúnmìlà, gbogbo igba irúnmọlẹ̀ tó kù wọ́n lọ. Wọ́n wájé lọ sí Ṣakí. Ibẹ̀ náà ti lọ wa kùṣà. Ibẹ̀ lálẹ̀ yabò wọ́n sí. Ògbèṣẹ́ ló sọ bẹ́ẹ̀ o. Ní ìyàwó Ògún ni Òrógún. Pé ọkàn wájé lọ tó wájé lọ látọjọ́ ẹ̀mí ò máa rí. Ló bá ní Ọ̀rúnmìlà ní bàbá ẹ̀ lọ ní olóhùn kúrò ńlé, olóhùn bá wọn lọ wa kùṣà ní Ṣakí yẹn. Ó ní nǹkan tí ọkọ ẹ̀ ní sílé ó ní kó lọ kó gbogbo ẹ̀ wá. Ìyàwó Ògún kékété rù pé Ògún kan máa ń lò nílé. Ọba kò á súlé Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà bá Ògún mo pè, Ògún mo pè, Ògún mo pè. Àìbí sọ́ra ibi kan wájé lọ sí. Ibẹ̀ lálẹ̀ yabò wọ́n sí. Ìkan bá ti fẹ́ àpèhún kan mi ya àpèhún nìní. Ibi tí Ọ̀rúnmìlà tó ti ṣàgbà gbogbo àwọn irúnmọlẹ̀ pátápátá tó kù nìyẹn. Gbogbo ẹwu wọn náà wá kó gbogbo wọn wá sí gbogbo igba yẹn náà kó gbogbo nǹkan tán ní wá sílé Ọ̀rúnmìlà. Kò sí irúnmọlẹ̀ tí Ọ̀rúnmìlà ò lè pè bọ́ Àtọ̀sányìn àti Agbígbá àti kò sí gbogbo wọn ní Àtọ̀ṣun, Ọya, Ọbàtálá, gbogbo ẹ̀ ní Ọ̀rúnmìlà wá ń pè bọ́. Wọ́n wá kó gbogbo ẹ̀ wá sílé Ọ̀rúnmìlà. Ni bàbá bá dolówó ijó ló ń jó, ayọ̀ ló ń yọ̀, ó yin awo, awo yin Ifá, Ifá yin Elédùmarè, Elédùmarè nìkan la mọ̀ ní kẹ́yìn. Wọ́n ní bàbá ta ló yá ìlú gbọ̀gùn ti dáfá kùn ti rúbọ. Ìkàn wí elékún ṣekún jòkó súlé. Tí èèyàn bá dáfá yẹn nínú ògbèṣẹ́ yẹn, a ní ilé ẹ̀ ní kó wà. A ní ilé ẹ̀ ní kó wà. Kó máa ṣeré ńlé. Pé ilé ni kó máa wá owó òjijì lọ síbi tí ò ti ní bọ̀. Tí èèyàn míì bá tún dá wá ní kó má lọ ṣoògùn owó. Bí ògbèṣẹ́ rí ajé náà bó ṣe ní ká sọ nìyẹn o. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ ṣeun bàbá. Ẹ wá bá wa fún àwọn ọmọ Yorùbá káàkiri àbáwọn èèyàn tó nífẹ̀ẹ́ sí àṣà àti ìṣe wa. Ẹ bá wa fún wọn ní ìmọ̀ràn. Àtàwọn tí ò tún nífẹ̀ẹ́ sí náà
ẹ bá a fún wọn ní ìmọ̀ràn bàbá. Ìmọ̀ràn tí màá tiẹ̀ gba àwọn èèyàn wa, ó yẹ káwọn náà ti máa wo òye pé àwọn nǹkan kan ti ń yí padà. Ẹ lè rí babaláwo onífá kí wọ́n ní wọ́n borí èèyàn lọ́wọ́ ẹ̀, pé wọ́n bá ẹsẹ̀ lọ́wọ́ ẹ̀, pé wọ́n bá apá lọ́wọ́ ẹ̀, pé imú ni wọ́n bá lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ kí a lọ padà sí ìṣẹ̀ṣe. Àwọn pásítọ̀, àwọn wòlíì, àwọn alàgbà, àwọn aláfáà náà máa bá gbogbo àwọn irú kan báyẹn ní ọwọ́ wọn torí láti lè là kíákíá. Ọ̀run ló dẹ̀ mọni tó máa là, òun ni wọ́n ń pè ní Ọ̀rúnmìlà. Ẹ jẹ́ ká lọ ní sùúrù tí a bá fọkàn wa balẹ̀. Kò sí nǹkan tí a fẹ́ dà torí ìgbà mẹ́ta nìgbà ẹ̀dá. Èèyàn míì ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Wọ́n dẹ̀ rí èèyàn míì tó ti jẹ́ pé àárọ̀ ló ti máa ní owó títí dalẹ́. Èèyàn míì àárọ̀ láti ní tá dẹ̀ bírèkì tá wá jìyà lọ́sàn-án tá tún lówó lálẹ́. Kò sí èèyàn tí Ọlọ́run kọ ìṣẹ́ mọ́ bọ̀ tó wó jura lọ. Téèyàn bá ti fi sùúrù sí tí ò dẹ̀ lésì, kò sí nǹkan téèyàn fẹ́ dà tí ò ní dà. Ẹ jẹ́ ká lọ ní sùúrù, ká má lọ kánjú. Ráwọn bàbá wa, wọ́n léèyàn tó bá ti kánjú ti hu olú ọrán igba ẹ̀ ò tó sebẹ̀. Bó ṣe ń tú yẹn là máa rún, ìyẹ̀pẹ̀ á wà ńbẹ̀, ó tún lè ṣe kó má ṣe jẹ. Bọ̀ téèyàn bá ní sùúrù, kò sí nǹkan tí èèyàn fẹ́ dà. Màá tiẹ̀ rọ àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa, kán jẹ́ ká fi sùúrù sí i, ká padà sí ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà. Kò sí nǹkan tí, torí nígbà àwọn bàbá wa yẹn, bí nǹkan tí mo ti kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́, ọ̀nà oko wọ́n á ti kọ fèdídú, wọ́n á fi kọ nǹkan sí kinní, tó bá ti débẹ̀ wàá rà á, wàá kówó ẹyọ síbẹ̀. Kò sí èèyàn tó máa fọwọ́ kàn án, ibẹ̀ ló máa wà tí ò sí wàhálà. Nígbà tó jẹ́ ẹ̀sìn wa nìyẹn, ẹ̀sìn àbáláyé náà ń pè é. Ẹ̀sìn àbáláyé tí ò sí rọ̀rùn, kò sí pé èèyàn kan jí èèyàn kan gbé tó lọ fi ṣe oògùn owó. Ìgbà tí wọ́n lọ fi èèyàn bọ ìmọ̀lẹ̀ ńgbà yẹn, wọ́n tún sọ fún àwọn bàbá wa pé ẹ ṣe jẹ́ ká lọ máa fi ewúrẹ́ sí. Ewúrẹ́ ọ̀nà dẹ̀ tún bẹ̀rẹ̀ sí ń lò tí wọn ò kí ń lo èèyàn mọ́. Wọ́n á wá jí èèyàn gbé, wá ní wọ́n lọ fi apá ṣòwò. Ẹ lè rí babaláwo onífá ká ní òun lọ fi orí èèyàn, òun lọ fi jó ọṣẹ, òun lọ fi orí èèyàn, òun lọ àwọn aláfáà, àwọn wòlíì, àwọn náà ń ṣe. So ẹ jẹ́ ká padà sí ìṣẹ̀ṣe tí wọ́n bí wa mọ́. Ìṣẹ̀ṣe làgbà. Àdúrà gbogbo wa máa gbà o, ọkàn wa máa balẹ̀. Àṣẹ. Mo dúpẹ́ pé ẹ wá o. Èyímọ̀tẹ́ ó máa gbè wá. Ègìrì òkè á jẹ́ kàdúrà wa gbà. Onúdà á jẹ́ kàdúrà wa gbà. Ìmọ̀lẹ̀ ẹ̀yìn á jẹ́ kàdúrà wa gbà. Ọ̀ṣun ilé á jẹ́ kàdúrà wa gbà. Ọ̀ṣun oko á jẹ́ kàdúrà wa gbà. Èèyàn tó ń wáṣẹ́ ó máa ríṣẹ́ ṣe. Ìlú oníkálùkù ò ní dàrú. Nàìjíríà ò ní dàrú o. Èkìtì state ò ní dàrú. Àdúgbò wa ní Ìyànrín nínú Ìbẹ́dóyìn kò ní dàrú o. Àdúgbò wa nílé Olúdọ̀gún kò ní dàrú. Ẹ ṣé o. Ilé ibi tẹ́ ti wá náà, ẹ ní rí wàhálà o, ẹ ní rí dààmú, ọkàn yẹn á máa balẹ̀. Ilé-iṣẹ́ yẹn á túbọ̀ máa tẹ̀síwájú o. Gbogbo nǹkan tó wo oníkálukú ní dáadáa tí ò ní pa lára, Elédùmarè máa ṣe fún o. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.